Ẹ káàbọ̀ o. Lénìí, a máa sọ̀rọ̀ nípa àwọn orúkọ Yorùbá. Ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ̀ túmọ̀ orúkọ tó ń jẹ́? Oríṣiríṣi orúkọ ló wà ní ilẹ̀ Yorùbá. A ní orúkọ àmútọ̀runwá. Èyí ni orúkọ tí a bá sọ ọmọ tí a bá ṣe bí ọmọ. A ní àwọn orúkọ àbísọ, a ní oríkì, a dẹ̀ tún ní àwọn orúkọ tó ní í ṣe pẹ̀lú ìdílé tá a ti jáde. Lénìí, a máa wo àwọn orúkọ àbísọ. Òwe Yorùbá kan sọ pé ilé là á wò ká tó sọmọ lórúkọ. Bẹ́ẹ̀ni, ìtumọ̀ eléyìí ni pé ká tó sọ ọmọ lórúkọ ní ilẹ̀ Yorùbá, à á wo àyíká wa, à á wo ohun tó ṣẹlẹ̀ ní àsìkò tí a bí ọmọ náà. Ìyẹn la fi ń sọ ọmọ lórúkọ. Orúkọ ní ilẹ̀ Yorùbá kì í ṣe nǹkan tá a kàn máa ń sọ lásán. Ìdí máa ń wà fún àwọn orúkọ tí a bá sọ ọmọ wa ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká lọ wo àwọn orúkọ àbísọ wọ̀nyí àti ìtumọ̀ orúkọ náà. Orúkọ Yorùbá ó rẹwà púpọ̀ gan ni. Ẹ wo orúkọ eléyìí, Ọlámipọ̀si. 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 Èyí túmọ̀ sí my wealth has increased. Ọlá in Yoruba can be translated to mean wealth, but it's also more than wealth. Ọlá also means honor. It means dignity. Ọlá is more than just wealth. So when your name means Ọlámipọ̀si, orúkọ tó dára gidigidi ni. Torí pé ọlá ti ṣe kí ni? Ó ti pọ̀ sí. It has increased. Oluwasemilore. Oluwasemilore. Ṣẹ́yin náà lè sọ pé Oluwasemilore. Èyí túmọ̀ sí the Lord has been gracious to me. Ore ó lè túmọ̀ sí favour, ó lè túmọ̀ sí kindness, ó tún lè túmọ̀ sí goodness. Fún ìdí èyí tá a bá sọ pé Oluwasemilore, it means God has been gracious to me. Oluwasemilore. Ayọ̀mídé. Ayọ̀mídé. Ayọ̀ means joy. Ayọ̀mídé túmọ̀ sí pé my joy has arrived. Ayọ̀mídé. Ẹ̀bùn lọmọ. Ẹ̀bùn lọmọ. Ẹ̀bùn lọmọ. A child is a gift. We're all gifts to our parents. Ẹ̀bùn lọmọ. Ẹ̀bùn lọmọ. A child is a gift. Olúwatóbilọ́ba. Olúwatóbilọ́ba. Ṣẹ́yin náà lè sọ pé Olúwatóbilọ́ba. Èyí túmọ̀ sí the Lord is a great king. The Lord is a great king. Olúwatóbilọ́ba. Adébáyọ̀. Ẹ̀yin náà ẹ sọ pé Adébáyọ̀. Adébáyọ̀. Ọ̀nà méjì ni ìtumọ̀ orúkọ yìí lè pín sí. Adé tó túmọ̀ sí crown. Ayọ̀ tó túmọ̀ sí joy. A wá lè papọ̀ ká sọ pé crown has found joy. Adébáyọ̀. A tún wá lè sọ pé Adé bá ayọ̀. Adé, which means we arrived to meet joy. We met with joy. We arrived to meet joy. Adé bá ayọ̀. We met with joy. Ọlámídé. Ọlámídé. Ẹ sọ tẹ̀lé mi pé Ọlámídé. Ọlámídé. My wealth has come. My wealth has come. Ọlámídé. Ọlámídé. Kí ni orúkọ Yorùbá tìrẹ? Ṣé o lè sọ fún wa nísàlẹ̀ kí ni orúkọ
tiẹ̀ ní èdè Yorùbá. Yá o, ó ti kan ẹ̀yin náà báyìí. Ẹ sọ fún wa, orúkọ Yorùbá wo ni ó túmọ̀ sí crown confers honour? Ṣé ẹ mọ orúkọ Yorùbá tó túmọ̀ sí ọ̀rọ̀ yìí? Ẹ sọ fún wa nísàlẹ̀. Mo lérò pé àwọn orúkọ Yorùbá tá a kọ́ yín lénìí, ẹ̀yin náà rí ìtumọ̀ tó wà ní ẹ̀yìn rẹ̀. Mo dẹ̀ lérò pé àwọn orúkọ Yorùbá tiyín náà ẹ mọ ìtumọ̀ ẹ̀. Tẹ́ ẹ bá mọ̀, ẹ lè sọ fún wa nísàlẹ̀, à á dẹ̀ sọ ìtumọ̀ ẹ̀ fún yín. Ẹ dẹ̀ lè béèrè lọ́wọ́ àwọn òbí yín náà pé kí ni ìtumọ̀ orúkọ tí wọ́n sọ yín. Ẹ ṣé gan ni o. Ó dàbọ̀.